Hey, yomi, báwo ni? Èmi ti ń ṣe size mi lọ́n bí ijó ni kunra. Ẹ mọ bá ṣe máa ṣe lórí ètò yìí, a sáré ju díẹ̀ láti kẹ́kọ̀ọ́ nínú orin tí olórin yẹn ní fún wa. Láti Sunday Alawo, wọ́n ti fẹ́ kan lórí orin. Ayé ọjọ́ sí. Sam forí sí ni pé kò lè dá aṣẹ ra wọn láyé nígbàgbọ́ o. Tọ́ba máa wí fún wa sọ pé àwọn èrèké ọmọdé o. Ìrẹ́gbẹ́ ọ̀run tó lọ lọ́dọ̀ la fọ́lọ́. Ibi tọmọ tí ọ̀rà tó ti bẹ́rí ti ń fojú bó. Ọmọ tó gbé kọ́ kẹ̀kẹ́ kò ti ń parapa. Àwọn àgbàlagbà wọn lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé. Ó ṣe bá láàyè àgbà ọmọ lẹ́ka. Ṣé kàá tún kò ní o? Ọmọ bá tún kẹ̀kẹ́ kù tó wá ṣubú. Ṣùgbọ́n tọmọ náà ò kànà tó tẹ́ra mọ́. Ìgbà yẹn ló máa tó mọ kẹ̀kẹ́ kù o. Ìgbà yẹn ló máa tó mọ kẹ̀kẹ́ kù o. Ẹ káàbọ̀ padà, ẹ wo, èmi máa ń gbọ́ orin gan, àwọn orin tó na ọpọlọ, tíyàn lè rí ẹ̀kọ́ kọ́. Nígbà míì tí nǹkan bá ń ṣe mí tí mò ń rò, tí n bá fi àwọn orin sí, àwọn orin tó ní mínì, màá fi kàn sí ọ̀rá mi, màá dẹ̀ gún ọkàn kúrò nípa nǹkan yìí. Bẹ́ẹ̀ni, ẹ máa gbọ́ àwọn orin gidi. A dúpẹ́ lọ́wọ́ Alhaji Sílàlàó, Adékúnlé, Màláíkà, ẹ ṣe ẹ̀kọ́ ọpọlọ. Ẹ wo, ẹ kí n sábẹ́ iṣẹ́ nǹkan kan pẹ̀lú. Ní 2008, mo produce iṣẹ́ kan, Àfọlọ́run ní title ẹ̀. Àwọn èèyàn máa ń pè mí nígbà náà, agbádùn fún mi, ẹ kú iṣẹ́ takuntakun. Àmọ́ ní ọdún yìí, ní èèyàn kan tó wò ó, but ẹni tó wò yẹn wá pè. Ibi tí inú ẹ̀ dùn dé, tó ní fíìmù yẹn kọ́ òun lẹ́kọ̀ọ́ dé, tí ó rí ọgbọ́n nínú iṣẹ́ tí mo ṣe yẹn, ó ní kí n send account number. Ẹ wo, láti 10-11 years ago, ó ṣèṣì sọ fún mi. Nǹkan tí ẹ bá ń ṣe, ẹ tẹra mọ́. Ẹ má wà discourage. Ẹ má wò wípé bóyá kò tí ì ṣèṣọ gidi. Ọlọ́run níbi tó ń lọ fún yín. Ìlérí Ọlọ́run máa ṣe ní àsìkò tí Ọlọ́run bá fẹ́ fún wa láti jẹ́ kó ṣe. Ìdí nìyẹn tí mo fi sọ fún yín wípé ẹ jẹ́ ká tẹra mọ́ nǹkan tá a bá ń ṣe. Wọ́n post nǹkan wọn ẹ̀ tí ì láìkẹ́. Má stop. Ṣì máa ṣe lọ tó bá yá wọn aláìkẹ́. Wọn ò comment, wọn á ṣe comment. Kì í ṣe ọjọ́ tí ọmọ kékeré tí ó bá bẹ̀rẹ̀ sí ní rá ló máa rìn. Akọ́kọ́ rá tó bá yá á bẹ̀rẹ̀ sí ní máa dúró kó ṣẹ̀ tó máa rìn. Bí ọ̀rọ̀ olórí wa, a tún fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ Alhaji Sílàlàó, Adékúnlé, Màláíkà, ẹ ṣe gan-an.